Kí ni Erin wó? Túmọ̀ sí. Bí a bá ní pé Erin wó, kí ni ó túmọ̀ sí? A. Erin ṣubú. Àjànàkú wó igi lulẹ̀. D. Ènìyàn ṣàìsí. E. Erin sọnù. Ọ̀pọ̀ ìgbà ni a máa ń gbọ́ ọ̀rọ̀ yìí, tá máa ń sọ pé Erin wó àjànàkú ṣe kinní kan, ó ṣe kinní kan, bẹ́ẹ̀ ní parí ẹ̀ torí wọ́n bá ti parí ẹ̀ bẹ́ẹ̀ ẹ ti máa mọ̀. Wọ́n ní Erin wó, tá bá sọ pé Erin wó, àkànlò èdè ni. Kí ni ó túmọ̀ sí? A. Erin ṣubú. B. Àjànàkú wó igi lulẹ̀. D. Ènìyàn ṣàìsí. E. Erin sọnù. Èwo ni ìdáhùn tí ó bá mu? Èwo ni ó sọ ìtumọ̀ Erin wó nínú gbogbo àwọn ìdáhùn yìí? Bí ẹ bá mọ̀, ẹ bá wa fi sí abala àríwísí kí gbogbo wa kí a jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa tí a jọ ń gbé lárugẹ. Ẹ bá fẹ́ràn ohun tí a ṣe lórí ìkànnì wa, ẹ bá wa tari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà lè darapọ̀ mọ́ wa ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa ká jọ máa gbé lárugẹ. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.